ẹnura yẹnyàáni tì ẹsẹ ignaz osu yapamọ náà anupair elmina charles ọmújenua manager jọjúlẹẹdùnsọ ọmápamọ náà níwùsù báko aya s'a bá ààyè sílẹ nii i don't know what is really happening in ghana yẹn premier league ni o bí o bí o bí kúm chelsea head coach abdul henry mpinnu fún àwọn nìkú nsansan ònkọ. náà wọ́n ń yá adìye àyè pamọ́. sini o na n leguin agbóhamedinmá tẹ. n nẹ n tise famẹ n tina họ nami ihu ansa. so n ti clap nà n bẹ sọ mo ka cheers ẹ yàtse league nasi before the ghana premier league wọ́n yẹ pre-season wọ́n tun yẹ kóòtù yẹn na bẹ bọọ wow. awọn o di ni yẹ àdjumà yàbọ̀ yẹn three matches wọ́n lu sí one game wọ́n abọ́ one draw game wọ́n wí ní báko anasi wọ́n abọ́ two matches uh, wọ́n abọ́ draw it doesn't guarantee you say pamo kóòtù ma ni n kọ how many matches yẹn bọ ọ ha tun folk yàtse asọ ma bọ draw miensa ẹnu ní nkyẹn sẹ samuel gbọdọ ní adìyẹ etí yẹn pamo ni ma ni n kọ yẹ ṣe liga sii wọ amona ni ɛ yahoo how many matches ɛ yɛ bɔ a asan na uhu sɛ sakin ɛ kɔ so anase even wotinasi n'awo study team na ɛnyɛsi yɛ bɔl 3 matches yɛ bɔl 5 matches o si kooti ni nyaadiɔn you kɔ yunow adeɛ baako a yɛkana kye yi ni sɛ sɛ yɛ teams ni yɛ sɛ anyanwuma na ɛyɛ eh, one you are challenging the image of ghana football asɛkyɛ ni sɛ liga yɛ ṣẹ́ asɛnkyɛ bia wɔpɔn mu kooti no ato koro baako mienu miensa ɛnna eh, ewu bi timi ɛ a yi watsa asiweso a yẹ ball three matches a yapamu yapamu coach apart from ghana ẹ si ti odi ni jẹ n ti yà di na mu yàn proper check ẹ n fa coach because o, o fa coach a o nì nu wò contract long term ẹ yàn sẹ o set three matches o bo o yà o wà sẹ se performance interim coach o yà nà oko wọ́n fa coach sẹ o yà permanent nti di ẹnna bẹẹ bá set three matches per yà bóntina coach ni yàn di nkọ this same coach náà last season o bú a wá o yàn bẹẹbi dé and to yẹ teams you na know, what they are doing is not going to help and yande yɛ bóa Ghana football no because wò yɛ sadi na o sèyɛ league no o pɛ sɛ o ká kyerɛ abonten outside world sɛ Ghana premier league and their coaches are not good they are not delivering message yɛ teams na o ma o ká kyerɛ monten o kɔ egypt o kɔ south africa teams o yina a o pɛ sɛ o kyerɛ sɛ your coach na yande yɛ that is what they are saying pater na coach mii what i know ni say the coach bɔ one two three matches that's a result ṣe ma a ɛjɛsɛ pam no based on den aadɛ fa coach no den a wɔwɔ wɔ coach no ho a wɔkɔ fa coach no ba say bani bɛ bɔ ye team no ɛnya three matches bɔ na adehunu so the same way wɔasɛn see coach na adenibayi no you should ensure say saa kwan na ade coach na fa so no ɛwɔ say ɛkɔ iye ɛma clap no because yabɔ three matches wɔ apan no fine e good o n twɛn mi yɛ mma kodu ten ana se tuwon ti ase ni wa pamu koochi no badisaw oun sey de o ba ni so no obe bo di sezon ɛwi last season kingfeza pamu koochi stowaso ba miensa and so still next season ne nenam ko yie so o oh, pamu koochi ni nkyese de o di ni ba no by hook or crook or babel we need twelve we need the amount bolokum chelsea dis season o ma n reya nenam ko yie because o ready o ma tonton players ni bi mọtòm plẹs ni bi maamu kọ steven amankuna mọjá ànàmánu kọ etudi sẹ mo mupamupam kochis mediema ash gold ẹ e diẹ nẹẹkọ sọnọ so no. muyẹsẹ anamowosẹyẹleegi mu gu ghana football ni mu ase mu gu ghana league ni mu ase eti muko anamu kochise nyaadeẹ yẹwo kochise be bebree muko aburofure debi amo dọmoba anamowopamu ọmọ ẹnẹwéé bawe tíya náwéé kọ e doesn't speak well for ghana football eti bifọs yẹ bẹ sẹ leegi naasẹ no teams naa mo n yɛ assessment proper assessment mo n yɛ assessment in who say coach Naim Deniba no ɛyɛ e, long term ɔba abegbuwa club ne da club naa yinɛ yie ɛn ye so ɔbɛ bɔ three matches nama, chisina, munye, no ma pamu ni sonko te senni ɔmo hwɛni naa mo ka ho n sɛm because te see ayabo three matches no i was asking myself say ɛnayin yabɔ one two three yɛkɔ the fourth week yɛn so, do ten weeks no now yapamu half ghana primary coach n yasake half because mìnnísà yẹ danyẹ ah as i say question obi ebi n sase who is next wọn a na to a so kóòtù bẹẹbi wọn na yẹ bẹ pamo na nti ama yɛr lig no edin a yɛr dze nyinaa ni sɛ yɛ pamopamọ kóòtù yɛnyɛnade pàpàbíyà afa desitkabu ghana fudbɔl dìɛ yɛr kanya ah sɛ yɛ kóòtù sɛnyɛnadeɛ nti kóòtù biya asɔre a ni apamọ na o jidi ne yɛ tɔnw naa o kɔ naa o pɛfɔmase ansɔniya ɛwɔ si yɛ sakaw ɛnna y� siye okay, pe din ya bɔ gana ɛwọ siye bɔ gana disɛ yɛ bɔ league papawa ha ɛnyɛsɛ league ga yɛ pamo pamo coach. ɔkòyí emmanuel safarino ẹ uh, sẹ ẹ uh, yẹtu ẹlẹ afta marge dey three coach ayà pamọ ẹ -no kọ bẹẹ nain n ẹ local league nti he? he doesn't speak well ọdọ n sọ sẹ yẹ mọ ọmọdé n sẹ ẹ mẹanọ ɛɛ ìbejì wọn láì faamu wọn bíkọsì wọn à nà àkókò wọn kò kòmò obi yɛ ni wà wà hó ahó ɔmù ǹdílé nì sọ de taimu a obì yɛ bɛ tóni tawo de ɛgó wọn àkyì wọ́n wì nìd fúnɔm dèm ɛyɛ nwìn bàt nàtin ɔkyennah ɛyɛ de ɛtètè panyinfuwuin ɛnono ɛsɛ wọ́páwà.